Entertainment TV, your #1 birthday arena. Àṣetúnṣe túntúntúntúntúnṣe. Óyá Mojísọ́lá aláṣọ òfì Àyàkọ́láwọlé ọmọ owó ẹ̀yẹ ó máa kú ọdún o. Mojísọ́lá aláṣọ òfì Àyàkọ́láwọlé ọmọ owó ẹ̀yẹ ó máa kú ọdún o. Àpáta dé lónìí ọjọ́ ìbí olódodo òdòdó ló bá mi lólódodo wá dòdòdó wá bá mi lódòdó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ dòdòdó nínú òdòdó kí n lè bá máa kéwé òdòdó fún gbogbo ẹni tó létí òdòdó tó ń gbọ̀hùn òdòdó lẹ́nu olódodo nípò olódodo olóríire ẹ̀dá ènìyàn. Mojísọ́lá aláṣọ òfì Mojísọ́lá aláṣọ máa wò lẹ́ máa rọra Àyàkọ́láwọlé òní lọ́dún rẹ̀ àbọ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ọ̀dádá tó dán sáyé ó dán sáyé kó sì dáadáa ọmọ owó ẹ̀yẹ èmi kí ọ dáadáa ìyá Fọlákẹ́mi mọ̀mísí Tọ́pẹ́ mọ́dà Samuel ìyá Ọlámídé ìyá Ìrèmídé ọlọ́jọ́ ìbí òkú ọdún òkú yèdùn ìyálájẹ gbogbo mákẹ́tà pátápátá ní tilé togo lèmi ń kí o. Obìnrin rẹ̀ tó nà délẹ̀ tó dúró déédéé dúdú rẹ̀ wá ń ṣáná bíi kóró òsín abojú déédéé bíi tẹ̀gbìn abẹ́yín funfun bíi ìtẹ̀fún. ọlọ́jọ́ ìbí mo kí ọ Àyàkọ́láwọlé Mojísọ́lá Mojísowó Mojísírè ìwọ ti jíjà ìkú tí jẹ balẹ̀ ọ̀rọ̀ lágbára lọ́wọ́ ọlọ́run ọba ire owó ire ọlá ni ó mọ̀ wọ̀ sínú ilé rẹ̀. Fọlákẹ́mi ló ní kí ọ ọmọ rẹ ló ní máa kí ọ dáadáa ó ní kí ọ kí ọ kí n délé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ wa ọmọ ẹkùn ọmọkùnrin Àkúrẹ́ tó ń toko ó bọ̀ tó fàgàdà pẹ̀rin ọmọbìnrin Àkúrẹ́ tó ń todò ó bọ̀ tó fìsì mẹ́lò pẹ́pọ̀n ọmọ Àkúrẹ́ kò lómi méjì kan péjèèjì lálà ọmọ òkè ẹ̀mẹ̀ṣọ́ níbi ó sọ̀pọ̀ sí ọmọ onígi mẹ́ta tòkè ẹ̀dà èkíní ìṣòwò èkejì ń soyùn ẹ̀kẹta ní sàlárì bàbá sọ ọmọ ọlọ́jà méjì kan ná lọ́rìn jọ kọ́ba náírà kẹsàn-án anọ́mẹ̀sì ànáyè sí mo kíyọ olóríire ẹ̀dá ènìyàn okú ọdún okú yèdùn àṣeyí sàmọ́dún àṣàmọ́dún tẹ̀mí àríyáyá ń tiyá àríyáyọ̀ ń tiyọ̀ tónílé àtàlejò wọn máa bọ̀ yàyà ṣé tiẹ́ ní lájẹ́ ọlọ́run ọba ìyálájẹ jojo mákẹ́tà ń lè mí kí ó tún gba yìí ó gbẹ̀yẹ bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ Holland gas okú ọdún okú yèdùn ọdọọdún báyìí la ròrógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún báyìí là ó mọ̀ rí ọ tó mọ̀ yan pàǹdà níwájú àbínú ẹ̀ ní. ó ní kú dọmọ́nù ó ní kú sọ́kọ́nù ó ní rí kú ọmọ ó ní rí tọkọ ìwọ fúnra lára rẹ gan ó ní fàìsàn ló gbà ó máa pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ ó máa gbó bí olúgbógbó ti gbó ó máa dàgbà lágbà lájẹ́ ọlọ́run ọba ó máa fèrègì jóbì lọ́kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ àpátẹ́wì ló sọ bẹ́ẹ̀ ó máa pẹ́ láyé. Happy birthday to you na and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán oyin á padà sínú kókó ogi bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á fẹ̀rẹ̀ bọ̀jọ̀ á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ti ṣe tán mo ń rebi tá a borí mi sọlẹ̀ nítorí tí mo dé dodo ilẹ̀. Ó yá lé wa. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.